Diamond FM, your one-stop dial. The best music on the best station. 88.7. Diamond FM. Let's go. This is your radio, your station. The radio station that plays you nothing but the best music. All you need is Diamond 88.7 FM. You don't need no other body. Thought I told ya. You don't need no other body. You're listening to Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. Diamond FM, radio made for you. Diamond FM. Diamond FM. 88.7. Radio made for you. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Buhari signs mental health bill into law. INEC begins distribution of PVC at wards, registration areas. WHO reaffirms the need for countries' COVID-19 data assessments. On the foreign scene, federal government advises undocumented Nigerians to leave Equatorial Guinea. And in the world of sports, former Chelsea manager Bisola dies at 58. Good afternoon and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news shortly after this break. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Welcome back. Now the news in detail. President Muhammadu Buhari has signed the Harmonized Mental Health Bill into law. The bill, which was harmonized by the Senate and House of Representatives in 2021, will replace the Lunacy Act of 1958. The president of the Association of Psychiatrists of Nigeria, Professor Taiwo Obindo, who confirmed the signing, described it as a great relief to the mental health care and practice in the country. Meanwhile, President Muhammadu Buhari is now set to fully participate in the last lap of the presidential campaign of his ruling All Progressives Congress (APC), having flagged off the electioneering in Jos, Plateau State last November. Director of Public Affairs and Chief Spokesperson, Tinubu Shetima Presidential Campaign Council, Mr. Festus Keyamo, announced this in a statement accompanying the party's revised campaign schedule issued today in Abuja. Keyamo, who is also the Minister of State, Labour and Employment, disclosed that the president is billed to lead the campaign train in at least 10 states of the Federation, while also attending the grand finale in Lagos State.
The Department of State Services, DSS, says it is not in any court to stop the chairman of the Independent National Electoral Commission, INEC, Mahmoud Yakubu, from doing his work over alleged non-declaration of assets. The DSS, in a statement by its spokesman, Dr. Peter Afunaya, said that the security agency has no issue to settle with the INEC chairman in court and blamed the misconception on a newspaper which reported a court order out of context. The DSS therefore warned these individuals and groups to desist from their devious plans, advising all critical stakeholders to be vigilant and resist attempts to use them to oppose upholding the law. Ahead of the general elections, the Independent National Electoral Commission, INEC, says the distribution of permanent voters' cards, PVCs, at various registration areas and wards will start from today, January 6th till 15th of this month. The head of Department Voter Education and Publicity of the Commission in River State, Mr. Mark Usulo, who made this known in a statement issued by the Public Relations Officer, Mrs. Geraldine Ekelemo, said PVC collection from the registration area and wards will revert to the INEC local government offices from January 16 to 2022. He called on those unable to collect their PVCs at the local government offices of the Commission to take advantage of the new development and do so at the registration areas, wards within the stipulated dates, appealing to all stakeholders to provide a peaceful and enabling environment for the Commission staff to successfully carry out the exercise within the stipulated period. And the WHO, World Health Organization, says data remains essential for the organization to carry out regular, rapid and robust risk assessment of the current situation of COVID-19. The WHO Director General, Dr. Tedros Ghebreyesus, who said this during an online media briefing on COVID-19, called on China to share the data on COVID-19 and also conduct studies on how to prevent future pandemics. He added that the organization was concerned about the risk to life in China and has reiterated the importance of vaccination, including booster doses to protect against hospitalization, severe disease, and deaths. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilori. We take a short break. When we return, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram. Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just joining us, you're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, federal government of Nigeria has advised undocumented Nigerians in Equatorial Guinea to return to the country. The advice was contained in a statement signed by the Nigerians in the Diaspora Commission, Head of Media, Public Relations and Protocols Unit, Abdurrahman Balogun, today. According to the Commission, its attention was drawn to a report by the government of Equatorial Guinea on October 17, 2022, advising undocumented foreigners in their country to leave voluntarily or face government sanction. The government of Equatorial Guinea noted that the move will help create stability in the country. Still in foreign news, Chad's government says its security forces foiled an attempt by a group of army officers to destabilize the country and undermine constitutional order. Government said in a statement on Thursday that the plan was devised by a restricted group of conspirators composed of 11 army officers, adding that the president of the Chadian human rights organization, Baradine Berde Taguyo, was at the helm of it. Communications Minister and government spokesman Aziz Mohammed Saleh explained that a formal investigation had been opened for violation of the constitutional order, criminal association, illegal possession of a firearm, and complicity. And that's it on the foreign scene. In sports news, Chelsea and Italy legend Gianluca Vialli has died at the age of 58.
His death comes 5 years after he was first diagnosed with pancreatic cancer. Vialli scored 40 goals in 88 appearances for the Blues between 1996 and 1999. He then won 3 major trophies when he managed Chelsea. Vialli is survived by his wife, Catherine White Cooper, and their 2 daughters, Olivia and Sophia. And that's it in sports news. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. Buhari signs mental health bill into law. INEC begins distribution of PVC at wards registration areas. WHO reaffirms the need for countries' COVID-19 data assessments. On the foreign scene, federal government advises undocumented Nigerians to leave Equatorial Guinea. And in the world of sports, former Chelsea manager Vialli dies at 58. Did you know? Today, in 1993, Governor Michael Otedola of Lagos State grants absolute pardon to 12 kid robbers who were condemned to death. Diamond FM says, the struggle for our rights is not a one-time event. It must be fought by every generation. Know your right and fight for it. You can download our app, Diamond FM, on Google Play Store and iOS Apple Store, or stream live on Radio Garden via at Diamond FM 88.7. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Mukhtar Ajelogbon. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. To have a great Friday. Diamond FM, your one-stop dial. lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni Ìlọrin plan oníléeṣẹ́ tí pọ́ǹpì concept gbé kalẹ̀ báyìí o. fáǹfààní ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àtàwọn olókoòwò kéékèèké ilẹ̀ wa tó wà lóko olówó 70,000 naira lẹ́ẹ̀kọ̀ọ̀kan san fún ilẹ̀ plọ̀tì kan ẹ wàá máa san 20,000 naira lóṣooṣù fún ogún oṣù 20 months àpapọ̀ rẹ̀ àwa jẹ́ 470,000 naira péré. ṣéyìn náà rí pé rọrùn ló bá dé. ilẹ̀ wa tó wà lókè òyìn ní 480,000 naira. tẹ́ bá ti ń ra plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́wọ̀n máa gba símẹ́ǹtì àpò 10 lọ́fẹ̀ẹ́. Land Bank tó wà ní Elémèrè. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 199,000 naira péré ni. àǹfààní yìí ti bẹ̀rẹ̀ báyìí. ó di February 28 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin. telephone 08052888552. T-Pompey Concept, developer that cares. Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin. Àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn Yorùbá tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari buwọ́lu àbádòfin tó ní ṣe pẹ̀lú ìdúróre ètò ìlera ọpọlọ. Àjọ INEC bẹ̀rẹ̀ pínpín àwọn káàdì ìdìbò alálòpẹ́ láwọn wọ́ọ̀dù sí wọ́ọ̀dù tí mọ́ ojúkò ìforúkọsílẹ̀ gbogbo. Àjọ elétò ìlera lágbàáyé sọ̀rọ̀ lórí pàtàkì ṣíṣe àgbéyẹ̀wò àkọsílẹ̀ ìjẹyọ àjàkálẹ̀ àrùn COVID-19. Nílẹ̀ òkèèrè, ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbé lórílẹ̀-èdè Equatorial Guinea láì níwèé ìgbélùú nímọ̀ràn láti fi orílẹ̀-èdè ọ̀hún sílẹ̀. Lágbọn eré ìdárayá, adarí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tẹ́lẹ̀ rí Vialli papòdà lẹ́ni ọdún 68. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa la mú dé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Olarenwaju Oyewole ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. Bákan náà lẹ tún lè rí wa wò lójú òpó Facebook wa @diamond887fm. Ẹ tún lè wò wá kétékété lórí YouTube wa Diamond FM
Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Àwé eléyìí ò mú kí ni gbogbo ilé tó tún pọ̀pọ̀ báyìí náà. Àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣá nǹkan sára. Àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mojú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ ọkàn tí ò ṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀ rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ alọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Muhammadu Buhari ti buwọ́lu àbádòfin tó ń pè fún ìsopọ̀ ètò ìlera tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọpọlọ. Àbá ọ̀hún ní ilé ìgbìmọ̀ asòfin àgbà tí mọ́ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa jùmọ̀ mú àsopọ̀ bá lọ́dún 2021 léyìí tí yóò rọ́pò òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlera ọpọlọ tọdún 1958. Ààrẹ fẹ́gbẹ́ àwọn olùṣètọ́jú àwọn tó bá nípèníjà ọpọlọ nílẹ̀ wa ọ̀jọ̀gbọ́n Táíwò Òbíndò tó fìdí ìbuwọ́lù náà múlẹ̀ júwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí yóò túnbọ̀ mú ìrọ̀rùn bá ètò ìtọ́jú ọpọlọ nílẹ̀ wa Nàìjíríà. Ẹ̀wẹ̀ ààrẹ Muhammadu Buhari ti ṣetán báyìí láti kópa níbi ètò ìpolongo fún olùwápò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC lẹ́yìn tó ti ṣáájú sísọ lójú ètò ìpolongo náà nílùú Jos tí ń ṣolúùlú ìpínlẹ̀ Plateau lóṣù kọkànlá tó kọjá. Agbẹnusọ fún ikọ̀ olùpolongo fún Tinubu Shettima arákùnrin Festus Keyamo ló kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan léyìí tó tẹ̀lé àtúngbéyẹ̀wò ìlànà ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú ọ̀hún léyìí tó fi léde lónìí nílùú Àbújá. Keyamo ti tún ṣe mínísítà kejì fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ wá ṣípayá rẹ̀ pé ààrẹ ni ó ti gbà láti léwájú ikọ̀ olùpolongo ẹgbẹ́ òṣèlú APC ó kéré tán láwọn ìpínlẹ̀ mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ kíkópa níbi ètò àṣekágbá ìpolongo náà tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkó. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa DSS ti sọ di mímọ̀ pé àjọ òun kò fi ìgbà kankan mórílẹ̀ ilé ẹjọ́ láti dá alága fájọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu dúró láti má ṣe ṣiṣẹ́ rẹ̀ lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú kíkéde dúkìá ẹni. Àjọ DSS ọ̀hún nínú àtẹ̀jáde kan èyí tí agbẹnusọ fájọ ọ̀hún dókítà Peter Afonaya fi síta ṣàlàyé pé àjọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún kò ní ẹjọ́ kankan láti yanjú pẹ̀lú alága àjọ INEC nílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni wọ́n di ẹ̀bi ọ̀hún ru àwọn oníwèé ìròyìn tí wọ́n jábọ̀ àṣẹ ilé ẹjọ́ lọ́nà tó lòdì. Bákan náà ni àjọ DSS náà tún wá ṣèkìlọ̀ fún gbogbo ọlọ́danni tàbí ẹgbẹ́jẹgbẹ́ láti yàgò fún híhun àwọn ète tó burú jáì. Bẹ́ẹ̀ làjọ ọ̀hún tún gba gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ níyànjú láti wà nítojú tìyẹ́ nígbà gbogbo kí wọ́n sì dẹ́yẹ sí gbogbo ìgbìyànjú láti ọ̀dọ̀ ẹnikẹ́ni láti fẹ́ lò wọ́n tako títàsí àgẹ̀rẹ̀ sí òfin ilẹ̀ wa Nàìjíríà. Nígbàradì fún ètò ìdìbò gbogbogbò nílẹ̀ wa àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC ti sọ pé pínpín àwọn káàdì ìdìbò alálòpẹ́ láwọn ojúkò ètò ìforúkọsílẹ̀ tí máwọn wọ́ọ̀dù yóò bẹ̀rẹ̀ lónìí tí ń ṣe ọjọ́ kẹfà oṣù kínní títí di ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù tá a wà yìí. Adarí ẹ̀ka tó ń la olùdìbò lọ́yẹ̀ ohun ìpolongo lájọ ọ̀hún nípínlẹ̀ Rivers arákùnrin Mark Osulo tó sì payá ọ̀rọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan èyí tí alukoro fájọ náà arábìnrin Geraldine Ekelemu sọ pé ètò gbígba àwọn káàdì ìdìbò alálòpẹ́ láwọn ojúkò ìforúkọsílẹ̀ tí máwọn wọ́ọ̀dù ni wọ́n dá padà sáwọn ọ́fíìsì àjọ INEC tó wà láwọn ìjọba ìbílẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 16 sí ọjọ́ 22 oṣù kínní. Bẹ́ẹ̀ ló ké sí àwọn tí kò tíì gba káàdì ìdìbò wọn láwọn ọ́fíìsì àjọ ọ̀hún tó wà nítòsí wọn pàápàá jùlọ láwọn ìjọba ìbílẹ̀ láti lo àǹfààní ìgbésẹ̀ ọ̀tun yìí
láti lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn láwọn ojúkò ìforúkọsílẹ̀ tí máwọn wọ́ọ̀dù láwọn àkókò tí wọ́n ti là kalẹ̀. Bákan náà ló tún pàrọwà sáwọn alẹ́nulọ́rọ̀ láti ṣètò àyíká tó dára fáwọn òṣìṣẹ́ àjọ náà lójúnà àti ráàyè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀wẹ̀, àjọ elétò ìlera lágbàáyé ní WHO ti sọ di mímọ̀ pé àkọsílẹ̀ ṣe kókó fún àjọ náà lójúnà àti lè ṣe iṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ lásìkò tí mọ́ ṣíṣe àgbéyẹ̀wò àwọn ipa aburú àjàkálẹ̀ àrùn COVID-19 lọ́wọ́ yìí. Adarí àpapọ̀ fájọ ọ̀hún dókítà Tedros Ghebreyesus tó fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí lásìkò ètò ìjábọ̀ orí ẹ̀rọ ayélujára kan lórí ohun tó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 ti wá ké sí orílẹ̀-èdè China láti fi àkọsílẹ̀ iye ìjẹyọ àjàkálẹ̀ àrùn COVID-19 ọ̀hún sọwọ́ sí àjọ náà kí wọ́n sì ṣe ìwádìí lọ́rìn kínníwín lórí ọ̀nà àti dènà ìjẹyọ àrùn ọ̀hún lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ló ṣàfikún rẹ̀ pé àjọ ọ̀hún kọminú lórí bí ẹ̀mí àwọn ènìyàn ṣe wà nínú ewu lórílẹ̀‐èdè China lọ́wọ́ yìí. Bákan náà ló tún tẹpẹlẹ mọ́ pàtàkì gbígba abẹ́rẹ́ àjẹsára lójúnà àti dáàbòbò àwọn èèyàn lọ́wọ́ dídùbúlẹ̀ àìsàn tí mọ́ onírúurú ìṣẹ̀lẹ̀ ikú òjijì gbogbo. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú. Nílẹ̀ òkèèrè, ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ti gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbé lórílẹ̀-èdè Equatorial Guinea tí wọn kò níwèé ìgbélùú nímọ̀ràn láti padà wá sílé o. Ìmọ̀ràn ọ̀hún ló fojú hàn nínú àtẹ̀jáde kan èyí tí adarí ẹ̀ka ìròyìn lájọ tó mójútó ọ̀rọ̀ tó kan àwọn ọmọ orílẹ̀-èdè yìí nílẹ̀ òkèèrè arákùnrin Abdulrahman Balogun buwọ́lù lónìí. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún ti wí, àkíyèsí àjọ náà ló ti lọ sára ààbọ̀ kan èyí tí ìjọba orílẹ̀-èdè Equatorial Guinea gbé jáde lọ́jọ́ 17 oṣù kẹwàá ọdún yẹ 2022 pẹ̀lú ìmọ̀ràn pé kí gbogbo àwọn àlejò tí wọn kò níwèé ìgbélùú tí wọ́n fi orílẹ̀-èdè ọ̀hún ṣe ibùjókòó kí wọ́n kúrò lórílẹ̀‐èdè náà lẹ́yẹ ọ̀sọ́kà tàbí kí wọ́n kojú ìbáwí látọ̀dọ̀ ìjọba ilẹ̀ náà. Ẹ̀wẹ̀, ìjọba ilẹ̀ Equatorial Guinea ṣàlàyé pé ìgbésẹ̀ ọ̀hún yóò túbọ̀ mú ìdúróore bá orílẹ̀‐èdè náà sí ni. Síbẹ̀ nílẹ̀ òkèèrè, ìjọba orílẹ̀‐èdè Chad ti sọ pé ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ti dènà ìgbìyànjú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọmọ ogun kan tó ń gbèrò láti da omi àlàáfíà orílẹ̀‐èdè náà rú. Ìjọba ilẹ̀ ọ̀hún tún ṣàlàyé síwájú nínú àtẹ̀jáde kan lọ́jọ́bọ̀ pé ète ńlá ibi ọ̀hún ni ikọ̀ ẹlẹ́nu mọ́kànlá àwọn òṣìṣẹ́ àjọ ológun pètè rẹ̀ pẹ̀lú àfikún pé ààrẹ ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Chad Baradin Badi Tagio ló ń darí ète náà. Ẹ̀wẹ̀, mínísítà fọ́rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ títún ṣe agbẹnusọ ìjọba Azeez Muhammad Saleh ti wá ṣàlàyé pé ètò ìwádìí tó gbópọn ti ṣí sílẹ̀ láti tanáwádìí ohun tó ṣokùnfà ìgbésẹ̀ láti fẹ́ da omi àlàáfíà ró tó fi mọ́ títanáwádìí ẹgbẹ́ àwọn ọ̀daràn tó fi mọ́ kíkó ohun ìjà olóró sákàtà ẹni lọ́nà àìtọ́ àtàwọn ìwà ọ̀daràn mìíràn. Lágbọn eré ìdárayá, ìràwọ̀ agbábọ́ọ̀lù fún ikọ̀ Chelsea ní Gianluca Vialli ti jáde láyé o lẹ́ni ọdún 68. Ìròyìn ìpapòdà rẹ̀ ọ̀hún ló wáyé lẹ́yìn ọdún 5 tí ó ti ń bá àìsàn jẹjẹrẹ nínú ìfun wọ làkàdí. Vialli ọ̀hún ló láǹfààní láti jẹ góòlù tó tó 40 níye pẹ̀lú ìfarahàn 98 fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láàrin ọdún 1996 sí ọdún 1999. Bẹ́ẹ̀ ló gba ife ẹ̀yẹ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣe gbòógì lásìkò tó fi ń darí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún. Vialli ọ̀hún ni aya rẹ̀ Catherine White Cooper
àtàwọn ọmọ rẹ̀ méjèèjì Olivia àti Sophia gbẹ̀yìn rẹ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sì ti gbọ̀nyìn wípé ààrẹ Muhammadu Buhari buwọ́lu àbádòfin tó ní ṣe pẹ̀lú ìdúróore ètò ìlera ọpọlọ. Bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àjọ INEC bẹ̀rẹ̀ pínpín àwọn káàdì ìdìbò alálòpẹ́ láwọn wọ́ọ̀dù sí wọ́ọ̀dù tí mú ojúkò ìforúkọsílẹ̀ gbogbo. Ẹ tún gbọ́ pé àjọ elétò ìlera lágbàáyé sọ̀rọ̀ lórí pàtàkì ṣíṣe àgbéyẹ̀wò àkọsílẹ̀ ìjẹyọ àjàkálẹ̀ àrùn COVID-19. Nílẹ̀ òkèèrè ajẹ́kẹ́ gbọ́ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbé lórílẹ̀-èdè Equatorial Guinea láì níwèé ìgbélùú nímọ̀ràn láti fi orílẹ̀-èdè náà sílẹ̀. Lágbọn eré ìdárayá àmúwásítì gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé adarí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tẹ́lẹ̀ rí Vialli papòdà lẹ́ni ọdún 68. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àyájọ́ òní lọ́dún 1993 ni gómìnà ìpínlẹ̀ Èkó nígbà náà Michael Ọ̀tẹ́dọ́lá ṣètò ìbójú àánú wo ni pátápátá fún àwọn ọmọ kéékèèké 12 kan tí wọ́n fẹ̀sùn ìdígunjalè kan tí wọ́n sì dájọ́ ikú fún wọn. Ọ̀rọ̀ yẹ bí Diamond FM tòní. Diamond FM sọ lónìí pé jíjà fẹ́tọ̀ ẹni kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ kan o, ọ̀rọ̀ ìran díran ni. Nítorí náà mọ ẹ̀tọ́ rẹ kí o sì jà fún un. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 091 60 62 7526. Mukhtar Ajẹ́lọ́gbọ́n ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Olarenwaju Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀ akójímọ̀ olóyin tòní. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ó di mọ́lẹ̀ ó dóṣùn pàápàá ìyáyé Diamond FM mú dání ìkáyé. Ẹ̀fẹ́ polówó ọjà ẹgbẹ́ polówó wá.